Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, subscribe. Face TV was Wobby. Bami Leko. Bami, Bami Leko. Babami. Etik bagbe elege ema lu yi jo le te ti dele kai ade ko dere ba mi egbo sotan mo ba na yin mole emi ro ba ka won eyan yin awon te ma ko ta wo ko ta ni sojo pa sojo pa sotan gbogbo pade ta n pele anu jo meta awon gomina pe ipade lati fi opin si ka ma da eranje ka da bobo le yoruba ba mi le ko pe pade mi e ja se suru kita wa ko ba le to wa lowo kile n wa tin to yin lowo kile n wa tin to yin lowo e tera yin baba kede fe ko wa lo se buti ogo ni o e buti ofo ni awo o si ni tele won lo in to fi le mu awa so n gbadumo se ba mi le ko gbadumo to ba ba mi legba in to fi le mu won ti won fi le dan wo fun iru basorun mko abiola re ona kakanfo tani omo abiola ni gbogbo le agbaye tani omo se wa ni iwo won o fi oni ilu onda ni ba mi leko yes ba mi leko yes wole enikan didirin kan kan le joko si bi ko wa ma soro sabuja pe 2023 a so nu re ka ta mo agba yen leki o se bi tori won na ni ninu royan na eh ninu awon kan ta se awon oku meta in la ri pe ojoku a ri pe leki won ti pa won ayewo nu emi baba ayewo to ma so bi ayewo to so pe bi bayi won ti pa sugba won oku bi 19 be to gba won o ti mo bi ten ti wa won na awon ire ti so pa won to ku ni leki le ni 100 won wa la won oku 19 be ta won o ti mo awon si wadi lori ku to pa won won jewo bo gomina ipinle eko oko ni ele ka ko ku leki ma ta mo yen jade pe gomina e mo wa tesi gan si roku gbogbo video si nbe o ri pe ma gomina gan soro gomina ni pe ki won dake idake esedu kan lori kini teyo ba ku kila dake fu nibo ya gomina ni pe looto ni awon soja yinban amo won ra won soja awon soja le ba jade pe eyin le ro wa gbogbo agbaye si ni won fi ota ban han se tori ta fi para wa ni ta mo balu le yoruba je lori kini e lo wa won ta na oju to le yoruba ni pe nigba ti ba nje ni ka ku loju loju ijo e fi le e fe ko le fa won mi e ti logba olorun ti keyin wo ibadan in ti badan fi yatonu bi rasidi ladoja se kankan to baba mi o se olubadan ti le ibadan bo se kankan to nigbo odi wipe yo kuo elomi bobe ajimabi na bo se lodun mejo to kanka to elomi ko si ibadan o si lowo enikan wa ilu ni ibadan wa ibi ta ra ilu ba lo ni ibadan lo mo lowo kan ibadan se la madesin o se governor ni se la won mo la madesin ni pa se ibadan se rashidi lado jaba bo se governor se mo lo ni pa se ibadan abi se idile akala ni pa se ibadan abi idile ajibabi ni pase oyo state ka to wa so gomina e ti pase lowo loni ni engineer oluseyi makinde ba mi leko ba mi leko yeah e ba wa fi owo sowo si igan a mo ba se fe so I need iranlowo yin nilu igangan bayi I need 500 million e ma owo kekere owo te pa to te pa lojumo I need 500 million ni gangan abe ti de gangan ni ba mi leko e lo wo nkan ni gangan ke wo se ta won ara bi se ba mi leko ile e ba so lenu o so apo oya ko nigba se gele gele se wa gbe bayi mo wa na yin mo le lana and the dirin oponu kan kan le joko bi abi bo ebi o mo be bi so fe tu ebo ju ba lo dindirin kan oponu kan kan le joko se ko bi ko wa ma so pe labuja o ni 2023 a so nu re ni ipade ta se ni eko te lo fabo fun mo labuja esi re won wa fun yin pada nile o ko te oju to le ipade yin ose to lo leko te se abo te lo ja fun won wa fun yin lesi pada agbo o ipade ta se ipade awuruju te se a fe le fere aseyin lo ti e soro
won leyin na ti so ra fe ni fere Buhari eleyameya ni olukini kan ni eh ibe bara yin deni ani ikaye kan o sinu yin mo ibe bara yin denu e te fanu ka pawo po lasiko yi gbogbo omo yoruba e ja bere fe to wa sotan nigba won ti foju ba mi le ko gbole ta loku ti wo le foju re gbole bayi oja kesan ati tuko n ta fe kesi loja kesan ni ba mi leko e lo fa weyan tin be le o gba won to ni so nbe bo se million ko kan bo se million meji to je to ja won jona ngba na e be fun million marun o ye ke ti se ba mi leko ko ye ka ma ese ma so yun fun yin n ta fi le leyin lowo wa re o ba ri ti teyin o mo ti tabu da wa teyin leko n ta fi le leyin lowo wa re o e be si gbagbe oja iso party ni bade to jona o e ti fun won lowo ba mi leko o gbogbo eyan si mo pe ni bade loni egbe to ba fe wole won gboro fori bale loja un ah eni ti o fi oja iso pa university ibadan nu ni loja iso pa ti ibadan kilo si fa ini wi pe so ra oro ijo ti ba fe soro nipa atuto ile ibadan ti pinle oyo ni tori oja un elomi lati ogbon odun ogoji odun ilo ti wa ninu oja un o na ti ko awon omo nse o wa le je eyan bi ogun eyan bi ogbon nu so kan pere shop kan kulu kan yara kan pere won lo te fi sowo gbogbo awon omo ti won ko ojojumo tan ba ti oja loni ipinle oyo gan mo pe nkan se awon ba mi leko ani ti ni oja iso party o tori ta le se ta fi le ni ipada nu o e ti ta o tori mi ko mo ta yin o won wa na yin mo le ni o pe ba mi ede dire kan kan le joko sibe yen lasan ko wa ma wa ma wa ma ba wa soro yi pe a ma sonu kini 2023 se gbo ti bula ni ba to la wo se bi a satan dance mo ni o shock mi ba kan se la satan dance satan dance ni baba mi o le gbe mi ko o shock sori eja kan be ejo ojiji la npe bi ina se le gbe eyan lo se le gbe eyan bi na ba gbe eyan to ba gbe eja mu giri ah o mu ba mi leko won ti dire kan kan le joko leko nbi ko wa ma fun rese sabuja pa ma sonu presidency ni 2023 kotan won po ba odidi oba olufan ni ipinle ondo ba mi leko osoro ko soro oju to le ta la siwaju yoruba asiwaju yoruba ni eni ti o gba oro odo fun ran re odo ba mi leko pere la siwaju yoruba o asiwaju eko ni o o nle mole o o nle mole o ni pe ngba mojoye ni sin oju to le nje mo pera mi la ro opitan le yoruba rara baba are opitan ile ibadan ile olubadan fi mi je ko to le diti le yoruba baba mi alaafin oyo fowo si baba mi oni ri so fowo si awon eyan si fe ka to be ngba na mo ni rara e je ngba eye ti baba mi olubadan fun mi enu we lasen ni ti n ba ta ba lo saafin lodo baba mi alaafin oyo baba mi oni ri sa ta ba si lo si baba odo baba mi alake iwe ni won fowo si pe to oye ti olubadan fi laje abas je a fowo si o gege bi are le are opitan le yoruba ṣùgbọ́n ẹ̀yìn jẹ́ pé rami láàrin òpìtàn ilẹ̀ yorùbá bí kò ṣe àárẹ̀ òpìtàn ilẹ̀ ìbàdàn torí bàbá mi olùbàdàn ni ló fi mí joyè èyí lẹ́yìn sì tó kí wọ́n wọ́ sùsùsùn wọn ò fi mí joyè látòkó kì í ṣe pé bóyá ìlú kan ìpínlẹ̀ ń jẹ àbí mo tan náwó yè ìlú ìbàdàn ni níbi tí oyè ti wọ́n níbi tó ti ń gbé mílíọ̀nù mẹ́wàá lẹ́pọ̀ fẹ́ joyè tí wọ́n tó láwọn ò fún ọ aye mo ya won to lo ko te la won ojo e to lubado fun loye so inu bo n kaluku ba se mo na ni ko sese mo koja aye re ba mi leko te ba fe niyi e pada ipade te n pe leko ipade egbenu ke se pade gbogbo omo le yoruba o
to re gbe oselu yen yin te je ikanu egbe yin le npe ke se egbe oselu mi osi dagbagba le yo bo osi nbe ipade ta fe ka pe awon loba loba o fowo si gbogbo gomina o fowo si gbogbo oloselu senator gbogbo won ni o fowo si oju to le logun o fe ta ba pe ra wa jo gbogbo awon borokini nile yoruba ni la wa pe pade iru pade be won e si pe se ku e mo bi te npe si Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo e subscribe, subscribe e hete. Face TV, Muswobi.